làbọ̀ sinmi oko. Afẹ́lẹ́lẹ́ mọ́ gbóhùn mi ròkun. Ẹ̀fúnfún lẹ́lẹ́ mo ní ó mọ́ gbóhùn mi rọ̀ṣà o. Ẹyẹ àwòkọ́ ó ti yá ó mọ́ gbóhùn mi rèlú Ìlọrin ó ní mo fẹ́ ṣe. Ilé Akínjídé ni ó yà sí iyo. Ilé Richard ọ̀kẹ́ owó tó dolóògbé ń jọ sí. Kélédùwà òdẹ̀lẹ̀ fẹ́ ní ire. Ikú pa bírí abírí kú o. Ikú pa bírí abírí ìrọ̀rùn. Akínjídé Richard ọmọkẹ́ owó. Ikú ló sọ ọ́ dewúrẹ́ jẹlẹ́jẹlẹ́ ó sọ ọ́ dàgùtàn jẹmọ́jẹmọ́. Mbẹ́bọ́wù ló sọ ọ́ ẹ̀dẹ̀rìn tí ń jẹlẹ́ ẹ̀bà ọ̀nà. Akínjídé àyà rẹ̀ ló rọ́ mi wá o. Ó ní kí ọ bóyá orí rẹ̀ mọ́ wú. Òní ló pọ́n ọdún kan tó filé ayé sílẹ̀ lọ tó filẹ̀ sásọ́búra. N ó ṣe bí ìyá ò lè ṣe bí ìyá. N ó ṣe bí bàbá ò lè ṣe bí bàbá. N ó ṣe bí ọkọ adé orí ò lè ṣe bí ọkọ adé orí o. Òkú ọlọ́mọ àṣìṣìn tún ń sin ni. Akínjídé ó wáyé rẹ̀ ó gbáyé rẹ̀ ó fiṣẹ́ rẹ̀ lélẹ̀ kó tó lọ. Richard ó sọ fọmọ láyé kó tó lọ. Ẹ jẹ́ àdárò ẹni rẹ̀. Aya Akínjídé mo dárò ọkọ rẹ̀ tó ti lọ. Ẹ jẹ́ àdárò ẹni rẹ̀. Akínjídé mo dárò rẹ̀ kó di gbére. Ẹni bá máa gbé kó dárò aró. Ẹni bá màlúkò kó dárò òsùn. Ẹni bá mọ lékelèké kó dárò ẹ̀fún. Akínjídé ohun tí wọ́n bá ń jẹ láàjùdé ọ̀run ni kò máa bá wọn jẹ. Ẹbí ọ̀kẹ́ owó mo kí yẹn kú ìdárò ọmọ yìí tó ti lọ. Gbogbo ọmọ Ìlọrin Àfọ̀njá o. Ẹ kú ìrọ́jú. Ẹ kú ara fẹ́ra kún ọkọ rẹ̀ tó wáyé rẹ̀ tó ti lọ. Ìlọrin Àfọ̀njá o. Akínjídé Ìlọrin níṣẹ́lẹ̀ bàbá tó gbé bí ọ̀la ọmọ bẹ́tì rẹ̀ panjamá mi kan olúwa kẹ́mi lórúkọ tèmi jẹ́. Ìlọrin ẹnu jújù ìyọ̀ ìlú tó jìnnà síná tó súnmọ́ àlùjọ̀nà. Akínjídé kọ́lọ́run ò pa ṣìṣe rẹ̀ mọ́. Gbogbo ọmọ Àfọ̀njá ẹ máa bọ̀ ẹ jẹ́ àdárò ẹni rẹ̀ tó ti lọ. Ìlú tóbi tó yẹn ò léegun rárá. Ẹ ò léegun rárá. Ẹ̀sìn léegun nílé bàbá tó gbé bíngí lọ́mọ kan lóró ọbẹ̀. Akéwùgbẹ́rú nìyí o aṣàdúrà gbọ́rẹ́. Ajífikàlàmù dá wọn lẹ́kùn àríṣe kọ́ńdú. Ọmọ Àfọ̀njá jẹ́rẹ̀lé o ilé làbọ̀ sinmi oko. Akínjídé rẹ̀lé ó ti gbé. Richard wọ́n lọ́mọ òpó kọ̀rọ̀ bíntín èyí tí ń bẹ ní ìwàlẹ̀ ìwòpó kàjọ̀rọ̀ yọ̀nà. Ẹ̀yin lọ́mọ òpó gbọ̀rọ̀ bàbá yìí ní ẹ̀kọ́ ju ẹ̀ síná. Iná ò gbọ̀ràn wọ́n ní ẹ̀kọ́ ju ẹ̀ sómi. Omi ò gbọ̀ràn wọ́n ní ẹ̀ fi pọ̀ ọtí búburú. Ọtí búburú ò gbọ̀ràn wọ́n má ní ẹ̀ fi fọ́mọ líle. Táwa lọ́mọ líle tí ò gbọ̀ràn. Àfọ̀njá lọ́mọ líle tí ò gbọ̀ràn. Lòpó lémè fókun làfọ̀njá lọ́jà tí ó padà wá sílé mọ́. Tó fi lọ pẹ̀lú Ìlọrin lábí pé Ìlọrin ni Àfọ̀njá ẹnu dúdú yọ. Ẹ̀dìyẹ yógún ẹ̀dìyẹ pòkun òun lè sọ pé ẹ̀dìyẹ òpó ọmọ rẹ̀ bàbá ìgbẹ́dìyẹ táwọn rẹ̀ pẹ́pẹ́yẹ. Pẹ́pẹ́yẹ ń yọ̀gbọ̀n pẹ́pẹ́yẹ ẹ̀ ń pọ̀gbọ̀n. Bàbá yìí sọ pé pẹ́pẹ́yẹ òpó ọmọ rẹ̀ wọ́n pé pẹ́pẹ́yẹ tàbí wọ́n ra wo. Àwòyẹ ẹ̀yìn méjì ó pa Àfọ̀njá ọkàn tó kù wọ́n tẹ́ pẹpẹ fún ni. Àgbà wo
gbàgede Ìlọrin